ekiti kete la mireo. Ekiti kete la mireo. Arele aladi kupo. Alaja ibio. Ekiti kete la mireo. Omo iya dunyo. Omo iya dunyo. Kiku ma pa ridunu mi omo iya dunyo. Omo iya dunyo. Ola ni pupo. Omo iya dunyo. Kiku ma pa. Kiku ma pa omo iya mi omo iya. Mo fe fi komo lojo bi oni o a komo la fe o olomo la oladi pupo mebi woni kiun ayajo bi re loni je kori je o pe le aye ododun la mi rorogbo ododun bi la mi ra wusan ododun la omo re o bi ran orogbo loni ogbo obi ti bi ku danu lori re e wa loni o mo wa ko si mo be oko mo tun raya ko mo la fe dakun mo dani gojo gojo baba de mi lade o baba da mi lare o mo ni rele o si mo ga ko wa si bo se le pe to ni aye o ni tona o sare omo odun e lo de o dakun mo dani gojo gojo oyin mo ti e ninu afara ekulu mo ti e lala ere ojo lawa mo ti e ninu apa adun oni de ka mo se ri o bi ran pepepe lohun se le aran afepe lese mi tena oye kiti ni le o ibe ni se le awon baba to gbe bi olomo se o pe ma ni so loke be yen ni omo loye mo yanra ufe omo wa ni o omekun omo soro siku etutu si o omo loye keita na san gangan omo loke meji takota bo lori ara won omo loke meji kerubi na omo ri re dade o omo ajisun won omo ri babu won omo elekun le adewure mebi ninu le awon baba re ni omo ekiti kete omo loke meji takota bo lori ara won oke la baba ku wo lo aye pe taleni to baba re bi agbon ninu le awon baba re omo loke merin di logun o ilowadi le awon yeye to gbe bi olomo adu ekiti ni le o ibe ni se le awon yeye re omo loke meji takota bo lori ara won omo dara loye bi oyinbo omo dara loye dara lori esin omo yun baba leke omo leke gbori atewolu omo wa o omekun omo nidofin ojaboye na pokile awon yeye re omo lagogo jeun o omo loja ibanija ti koni lominu mebi ninu le awon yeye to gbe bi olomo omo elere mefa mo gbo ase isa modun odun wo odun la odun yi lo si mo se aburo re lo pe mi sori ago iyanu oluwa komo la fe lo ni wa mo ki oni gbeje gbejo olohun mo riri re o la si waju rere lo je olomo ni dero eyin lagbara olohun oba oni waju waju lo pe bi tire si iwaju waju lo mo lo igbale re leni awole re leni ko wa si bo se le pe to le aye oni tona o sare omo happy birthday to you akomo la fi olomo la oladi pupo ti sojo ti lo ni mo wa ki o kori je o pe laye ko dagba ko dogbo lagbara olohun oba ton bo ni tan lo kanre wi se ti bore osupa kewi le mi je emi la fi ja kewi ti won wi
a fi jake wi to gbode omo loke o ko ni ja se mo o e a ko mo la fe ko ni ja se mo a ola di pupo odun